bóyá ọ̀pọ̀ èèyàn lè ti máa rò ó wípé kò sí alágbára kan tó dé ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí tí kìí ṣe pé àwọn kàbá àyàn àwọn alágbára kan tó máa ń darí ìjọba lábẹ́lẹ̀ ló gbé wọlé àti pé àwọn ló gbé owó tó fi di ìbò wọlé. níṣẹ́ ni ààrẹ Bọ́lá Ahmed ló ti tú àṣírí bó ṣe wọlé o tó sì jẹ́ kó di mọ̀ pé kò sí bàbá àṣàlẹ̀ tàbí kàbá ayọ̀ kan ṣoṣo báyìí tó ràn òun lọ́wọ́ láti di ààrẹ orílẹ̀‐èdè yìí ní ọdún tó kọjá tó ń gbàṣàkóso orílẹ̀‐èdè yìí. ẹ rántí pé ó ti di àṣà pé béèyàn yóò bá di gómìnà tàbí ààrẹ lórílẹ̀‐èdè yìí ó gbọ́dọ̀ ní bàbá àṣàlẹ̀ tàbí àwọn kàbá àti ó ràn án lọ́wọ́. èyí nígbàgbọ́ sí wà pé Tinubu náà láwọn bàbá àṣàlẹ̀ àtàwọn kàbá kan tó ràn án lọ́wọ́ pàápàá nílẹ̀ Haúsá àti wípé yóò máa fi ìjọba yóò máa fi san ẹ̀san tí wọ́n fẹ́ padà fún wọn gẹ́gẹ́ bí oore tán ṣe èyí tí wọ́n ló kó ìlú sínú ìnira báyìí tó sì tó jẹ́ pé ó jẹ́ kí Tinubu máa ṣe nǹkan táwọn kàbá náà tí wọ́n ń sọ fún un tán pàṣẹ fún un ní abẹ́lẹ̀. ṣùgbọ́n nígbà tí Tinubu tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ láàrin ọdún 1999 sọdún 2007 tó ń fèsì lórí eléyìí ni ló máa jẹ́ kó di mímọ̀ o wípé kò sí bàbá àṣàlẹ̀ tàbí kàbá ẹ̀yọ̀ kan báyìí tó lọ́wọ́ sí inú bóun ṣe di jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ oṣù kejì ọdún tó kọjá. bẹ́ẹ̀ ló ní kò sí bàbá àṣàlẹ̀ tàbí kàbá tàbí ẹnìkankan tó gbé owó sílẹ̀ fóun. Tinubu ní owó ara òun báyìí ló ń ná lórí gbogbo òdìbò tóun fi wọlé tó sì ní kò sí ẹnìkankan tó fóun náírà kan sí. kódà ó jẹ́ kó di mímọ̀ pé gbogbo ogun gbé tòun láti má ṣe jẹ́ kóun rí owó náà tàbí láti di ààrẹ orílẹ̀-èdè yìí. ó ní débi pé wọ́n ṣe débi pé wọ́n ti báǹkì wọn kò jẹ́ kó sówó ní báǹkì ọ̀wọ́n gbogbo owó ṣẹlẹ̀ ṣùgbọ́n tó lóun máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Allah tó gbé òun wọlé nítorí pé Ọlọ́run Allah ìgan ni bàbá àṣàlẹ̀ àti kàbá òun tó jẹ́ kóun wọlé tí kìí ṣe àwọn kàbá àbí bàbá àṣàlẹ̀ kankan. Tinubu wá parí ọ̀rọ̀ ẹ̀ ìyún lásìkò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn àgbààgbà àfáà lórílẹ̀‐èdè ìyún Council of Ulamas lọ́jọ́bọ̀ ìyún tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí wípé òun kò gba àṣẹ lọ́wọ́ ẹnìkankan lábẹ́lẹ̀ o kò sí kàbá àtàbẹ́nìyàn kan tó ń darí ìjọba òun lábẹ́lẹ̀ nítorí pé òun kò gba owó tàbí ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹnìkankan. ìgbìyànjú òun àti Ọlọ́run ni ló jẹ́ kóun di ààrẹ.